lóhùn àbí. Alámọ̀dá. Ẹ á fọwọ́ fún mi, mo ti jẹun tán. Kí fọwọ́ fún yín? Bẹ́ẹ̀ni, ẹ á fọwọ́ fún mi. Kúnlẹ̀ kò fi fo fẹ́ máa dúró kò tó fọwọ́ fún mi. Kúnlẹ̀ kò fọwọ́ fún mi jọ. Ìyàwó mi ló jẹ́. Ẹ̀sùn mo ní kúnlẹ̀ kò fọwọ́ fún mi. Kámi lóhùn. Kí n kúnlẹ̀. Kúnlẹ̀ fọwọ́ fún mi. Bóyá já omi yẹn. Ó kọ́ dáadáa wo bó ṣe ń ṣe. Ó tún fọwọ́ òṣì sínú ẹ̀ wo bó ṣe ń ṣe. Ó mọ̀ wọ́n kọ́ ṣe. Ní àdáadáa. Ó yẹ já omi yẹn sí lẹ́nu. Wọ́n sọ dìgbẹ́ o. Ó tún fẹ́ yín já omi. Ẹ gbà mí. Ọwọ́ gbogbo ẹ̀ ṣe ló tún fẹ́ já omi kí n tún mu. Mo ní o já omi fún mi. Tó bá wẹ̀ ni owó bá ṣe máa já ní kò ṣe. Ó gbọ́dọ̀ dé rẹ̀. Tó dé yìí tì. Ẹ wá wo dáadáa. ẹ wá wo ayé ọmọ o. Ẹ wá wo ayé ọmọ lóde. Gbogbo ẹ̀ ṣe. Ó ṣe ń fọ pátá ló ń fọkọ́ mú. Ó yá ṣàgbésí mi. Sísè náà play. Ó ṣe dáadáa ni. Àbí jújú mi dá. Ó ṣe kó tó ṣe yàmùyàmù. Ó yá jíjẹ ó ṣe rí jẹ́. Ó yá jíjẹ palẹ̀mọ́. Bó ṣe ṣe. Ṣé o fẹ́ gbé gbogbo ẹ̀kọ́ ni? Ó ní kò ju òsì. Ó tó máa wọ́n dànù wá rí àwọn ẹ̀yìn wá fi kó lẹ́nu. Ó ṣe ń fọṣọ ló